Ọlámídé máa wọlé máa ọmọ lọ́jọ́ ìbí máa wọlé mọ̀ríyábá. Bó bá dọ̀dọ̀ orógbó àgbò, bó bá dọ̀dọ̀ obì ayọ̀. Ọlámídé àfàìlà ọjọ́ bọ́jọ́ bá ti là wá là pérégedé. Happy birthday to you. Àjọkẹ́ Àyìndé máa wọlé Máríyábá o. Ẹ má lọ jí ẹ lóko lé. Àfèrè bòjó jí lè ní ṣàgàlẹ̀. Bó bá wẹ̀ mọ́ kó jí, bó bá wá fèrè bòjó kó tún kó gbọ̀rọ̀ alágéjì lọ. Bára gbòǹkè tó sọjọ́ ìbí nígbà tí ìyá abúṣe. Ọlámídé o, dúdú yá lóore ké láwa obìnrin, ìbàjẹ́ àná dúdú yẹn ní wọn gbọ́ bí ṣe wí. Lónìí ó sọjọ́ ìbí rẹ̀ gangan, onílò ní jẹ́mi abẹ́ lọ́wẹ̀. Happy birthday to you, jẹ́rìí. Long life and prosperity, ìgbọ̀ngbọ̀n ọdún kan ni. May you increase in knowledge, wisdom and understanding. Àdúrà ṣó ní máa gbọ́ bí ṣe péré inú mi ni. Ojú ló bá ṣe méjì wá wòrán kedere. Ẹsẹ̀ ló ṣe méjì wá yẹ̀nà kàṣà. Ìbàdí ló bá ṣe méjì wá jòkó sórí ẹni téńté. Dúdú ẹ̀mí ń kí lọ́wọ́lọ́wọ́, wọ́n máa tún ní. Bí ẹlẹ́rìí ìdílé bàbá tó bí ọlọ́run gangan. Ìwọ lọ́mọ Ìbàdàn méjì ògàn, Ìbàdàn méjì ògànmọ́. Nílò olùyọ̀lé ọmọ àjò oṣù. Ìbàdàn ìlú òjò, ìlú Àjàyí, ìlú ìbíkúlẹ̀ òkè àbàgbàṣẹ́ lógún márùn-ún lọ́gbọ́n kàìrì lójú ogun. Ọmọ àgbò sẹ́sàmọ́sà, ọmọ àgbò yàyàmọ́yà. Ìbàdàn tí ìbánisọ̀rọ̀ ìmúra ẹni lọ sójú ogun. Kápẹ́ birikutu, kásùn oníwọ̀jẹ nílé bàbá rẹ̀. Mọ̀jẹ̀ ní ìwẹ̀ lágbà ìṣẹ̀kẹ̀tẹ̀ ló bá ẹ̀rọ gidi jẹ. Bẹ́ẹ̀ni bàbá yín nínú ìgbọ̀dẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ kò ní mú mi léegun. Ará Àgbòdì lólómi àfúrú, ará Ìbàdàn lólómi Ògúndọ̀jà, ará Ìyẹ́wò lólómi kankan gẹ́gẹ́ lómi tí wọ́n ń pọnmọ́ ààrẹ Ìbàdàn lólómi lólómi Àgbàdàgbùdù. Nínú Ọlámídé ọmọ Àkàndé Ṣáni, òbá tẹ́wọ́ àdúrà kó máa ń sàmì. Ọdọọdún ní láṣọ ológúnlógún, ọdọọdún nìkan ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún ní iyì ká máa ṣe ọmọbìnrin lórí àtẹ gangan. Ọdọọdún ní kó máa bẹ òní nájà wéréwéré, òní nájà wàràwàrà. Lílọ bíbọ̀ ló wá ní gbára yìí mú. Ẹni bá ní òkú ní ṣáájú rẹ̀ kú. Èèyàn tó bá ní kọ́ọ̀nù sónítọ̀la ní ìrìnmọ́ nílé ayé bí. Wọ́n lá